Adéọlá dákun wá wo dákun Déọlá èlùbọ́ tí mo ní kó bá mi rà kó bá mi gbé wá pé ó bá mi ro àmàlà kó tó jáde ó wá fẹ́ máa yọ jáde ni ọjà dákun gbà lọ́wọ́ mi bá mi gbé èlùbọ́ wá kó bá mi ro àmàlà tí mo fẹ́ jẹ kó tó di pé ó jáde. ẹ wo bá mi mo ti pẹ́ ibi tí mò ń lọ mo sọ fún pé mò ń jáde ni ẹ wo bí mo ṣe múra là ẹ wá ní kí n lọ gbé èlùbọ́ wá mi kó máa kù sí mi lára ni àti pé mo tẹ̀ ti pẹ́ ibi tí mò ń lọ gan tí Búkì bá dé abayín gbé abayín rò. Búkì ò sí lè. Tó bá dé bá mi ẹ̀wọ́ tó bá dé ẹgbà kó bá ń ṣe. Ìwọ ọmọ yìí ó dowó sí i lára wo ọmọ ó sì rú ọ̀fun ọ. Gbogbo wa la rí ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Arábìnrin tí ó ju owó sí bàbá rẹ̀ lára òun náà ti wá di arúgbó ṣe ti wá rí ojú ayé. Mo fi Ọlọ́run bẹ̀ ìwọ tó ń wo fídíò yìí, àwọn nǹkan kan wà tí à ń pè ní èpè ọjọ́ iwájú. Ẹ jẹ́ ká ṣọ́ra fún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà tí wọn ò rí aláàánú lẹ́ni tí nǹkan le koko fún wọn. Ìwọ tó bá jẹ́ pé látọjọ́ tó ti ń ṣiṣẹ́ òòrẹ́ ni ràn ẹ́ lọ́wọ́ rí pé mo ti ẹ̀fẹ́ lè support ẹ, o níìdì láti ṣe àtúnṣe. Ìgbà míì ọ̀rọ̀ ẹlòmíì kì í ṣe àdúrà, ìgbésẹ̀ ló níìdì láti ṣe. Ẹ wo nǹkan tí arábìnrin tó ṣe fún bàbá rẹ̀ láyé ìgbà yẹn. Bàbá ní ìwọ náà o ọmọ yóò ṣe orú ẹ̀ fún ọ. Ẹ wá wò ó nígbà tí arábìnrin ti wá dàgbà tán, ẹ wo nǹkan tí ọmọ ń ṣe fún un. Mo fọlọ́run bẹ́ẹ̀ ìwọ tó ń wo fídíò yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò rí aláàánú lénìí nítorí pé ohun tí wọ́n ti ṣe fún òbí wọn láti ẹ̀yìn. Ìwọ tó ń wo fídíò yìí tó rí pé nǹkan le díẹ̀ fún ọ, mo fi Ọlọ́run bẹ́ẹ̀ padà sílé lọ sọ́dọ̀ àwọn òbí rẹ kó lọ ṣe nǹkan tó máa dùn wọ́n nínú fún wọn kí wọ́n gbàdúrà fún ọ. Wàá rí wípé ọ̀rọ̀ rẹ yóò yí padà sí rere. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀ bó ṣe ń wo fídíò yìí bá mi share kó tún wo ibi tí wọ́n kọ follow sí lókè yẹn kó follow page wa. Ire àti àánú yóò máa follow ìwọ náà ní ọjọ́ ayé rẹ gbogbo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́ gbogbo ẹni tí ó jẹ́ pé kò rí aláàánú tó jẹ́ pé kò rẹ́ni help ẹ̀, ronú lọ sí ẹ̀yìn kó wo gbogbo nǹkan tí ìwọ náà ti ṣe fún òbí rẹ nígbà tí o wà ní kékeré, kí o ronú pìwàdà kó o lọ ṣe nǹkan tó máa múnú wọn dùn báyìí bó ṣe ń wo fídíò yìí. God bless you.